Omi bo le lo. Ah, omo mi. Mo la se Eruku. Eruku me si omo ni Ekiti local government of Kwara State. Ni bi ta tin se Ankara night. Eruku o, Eruku night. E mo mo idokasi omo mo baba omo tinagba. Ma mu iroyin ayo, ma mu koyin. Odun 2022 Ankara night. Oku ijo kekere on the 26th of December 2022 koni kegbo ki gbo latoni re o odun yi ayato si odun yo koja deri kirin obara ise odun mewa leri oye. I am inviting you friends and family oni leruku ki ba wi so ni lilo re. Oni lilo rin ki ba wi so ni leko nitori pe ile eni ma ni ile eni olorin kan wi ile eni o ma ni ile eni o la bo simi oko o mi ruku ni mo je mi oni de lorin ki so po mo eko mi oni de ko ki so po mo ibadan o mi ruku ni mo je. I'm inviting you to this year 2022 Ankara night coming up on the 26th of December 2022. Ke ara le ko so fun toko. See you there.